Fákéwì lórúkọ tèmi ń jẹ́. Èmi lọmọ Ìjẹ̀ṣà òṣèré òǹlẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́. Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rọ wa yín ti mú náà roko. Èmi lọmọ lóbì kan ò wọ́wọ́ ti rí wọ́ o. Ìjẹ̀ṣà lọmọ lóbì kan ò wọ́wọ́ ti rí wọ́. Obì tó dára máa wọ̀ sápò ẹni. Èyí tí ò dára máa wọ̀ sínú igbó. Ẹranko inú igbó rí mú jẹ. Ihò kéékèèké ní ṣàwọn wọn lóde ìpájọ. Ọ̀rọ̀ gọ̀dọ̀ tiẹ̀ lọ́wọ́ ẹ̀yìn Ìjẹ̀ṣà. Èyí ò bá ti rí lọ́jà ni ra wá fún mi wálé kí n rí ń dún yeye kúrú mọ́ níye. Àìdúró lóye kó dìnà Ìjẹ̀ṣà. Bàbá ta ni ó dúró lóye kó dìnà bàbá èmi. Ogún torí ikó ogún jawúsá. Ogún torí obì ogún ja Ìjẹ̀ṣà. Oníjó ogún jawúsá ogún kọ́nro igogun ja Ìjẹ̀ṣà wọn ò lè mọ́bì bàbá èmi lọ. Ìjẹ̀ṣà mo dù wá pọ̀nù dà. Tógún ràálù ni mi ọmọ lóbì kan ò wọ́wọ́ ti rí wọ́. Èmi ò lè sọ̀rọ̀ Ìjẹ̀ṣà kí n mọ̀ jòbí tó gbó ṣáṣáṣá. Mo nítorí tógún ràálù ni ó gbòbí ọ̀hún lọ́wọ́ mi. Yẹ kí ẹ lóbi ń bá ní rìn lẹ́kì ti ẹ̀fọn. Ọmọ arọ́kọ́lá jòbí sí Àjíṣọlá ni mi ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́. Kékeré ọwọ́ kan ò gbọ́dọ̀ mú kọ́. Àgbà Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jọ́ káàbàbà. Bí wọ́n bá mọ bí òkòho wọn ní ẹjẹ́ lọ rèé fún Ìjẹ̀ṣà jẹ. Ìjẹ̀ṣà mo dù wá pọ̀nù dà. Mo ní bó bá wù àgbà Ìjẹ̀ṣà wọn sọ́sọ́ mọ́ bẹ̀bẹ̀ rẹ̀ dí. Bó bá wù tẹ́ni ọlá wọn máa jólóye èkìrì nílé bàbá tó bí mi lọ́mọ. Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ̀n pupa làbúrò. Ìjẹ̀ṣà rèé aró mi yọ̀. Ìjẹ̀ṣà rèé o aró mi yọ̀ o. Ẹnìkan ò gbọ́dọ̀ fọwọ́ kan mo bòkun. Ìrùkẹ̀ yẹyẹ létí odò. Ìrùkẹ̀ yẹyẹ létí odò. Ta ni ó gba Ìjẹ̀ṣà ṣeré ọmọ òbòkun. Bí mo fẹ́ jòbí tó gbó o bí mo fẹ́ jòbí tó gbó. Ìjẹ̀ṣà lèmi á fi ṣọ̀rẹ́ o. Àní Ìjẹ̀ṣà lèmi á fi ṣọ̀rẹ́ o bí mo fẹ́ jòbí tó gbó. Ẹrú ọwọ́ mo bòkun rẹ́mi Ìjẹ̀ṣà ó bò.